Ògbójà àsìkò ọba Ghandi Ọláoyè yìí ẹ̀rí pé gbogbo wa là ń fẹ́ lẹ́lẹ́lẹ́ gbogbo wa là ń gbádùn àtẹ̀dá láyé tá láyé aláyé ẹnìkan yìí gbàgàdà lọ́wọ́ akíndìmọ̀ kòtò gbalẹ̀ bàbá ọmọ lọ́wọ́ ẹ̀nà. Mo dúpẹ́ tó yin okú ìnáwó bẹ́ẹ̀ mi bá ń gorílẹ̀ àwọn bàbá rẹ̀ lọ́mọ ọmọ lé wa bàbá rìn lu ẹ̀yìn ọmọ àrẹ̀sà dúdú lẹ́gbọ́n pupa làkúrò rẹ̀ òjúbọ́ dúdú lọ́wọ́ ẹ̀mọ fún pupa ọmọ àrẹ̀sà okú nà náà wo ọmọ ẹrú pẹ́ kó ní mọ́dé ọmọ kékeré ìdíjà mẹ́rìndínlógún lọ́wọ́ bá ṣubú tẹnu gbogbo ọ̀tà gbọ̀nsálẹ̀ bọ́yọ̀ ọmọ ké lọ́pẹ́ ṣòfò ọmọ dàgbàdà ẹ̀lẹ́ bàbá ẹ̀ ẹ̀lẹ́ o èèkọ̀ nílé ìlú ọmọ ewúrẹ́ lókù làwọn ewúrẹ́ yìí yá lórí rẹ̀ gbogbo wọn pátá ni wọ́n fọwọ́ tì ó gẹ̀gẹ̀ bí bàbá ọmọ wọn ti fọwọ́ jọmọ gbogbo bàtọ́ ọba dùn tọ́ ọba jí mọ́ bí bá àwọn bàbá rẹ̀ tó kókó jọba nítorí àgbàṣe ní hun ní ìbá òkúta hun orí olóyè ṣáájú yóò máa sọ dìgbòn gidigidi Ògúnlọlá lórúkọ Ṣọ̀ún àkọ́kọ́ jẹ́ Ṣọ̀ún òde ìtàn ìyábẹ̀yìnjọ àyíká òkè oníkùrùkùrù géètù àdàdámẹ́rù ọjà bàbá oníkókò òjàgùn ẹ̀rù sí ẹ̀lẹ́ bàbá o. ọba tó máa balẹ̀ tó wà yóò nípa òkòlò tàmà mẹ́rin wá mọ̀ lú ọmọ rẹ̀ mọ̀ di ẹ̀yà. àrà bọ̀wọ́ ìjà lálá bàbá yòókì ìdájí bọ̀wọ́ àgbẹ̀sí yóò láyé lọ gbogbo ògùn ilé ogún tí mo wí yí ọmọ ìlú àgbọ̀nù. nígbà ọ̀wẹ̀ ìṣọ̀lá aláàbí bá nílé ọ̀gbìn ìlú àbílábí ọ̀wẹ̀ ìṣọ̀lá kí wọ́n bẹ̀rẹ̀ ìgbésí lẹ́nu yàtàkàtàkàtà òjá ń bí ìyá sọ fún wa rò ní ìdílé ajáde tó ń gbogbo bí ìgbà ìgbéyàwó olú ọjà fún wọn.